won bere pe se awure Gbewa wa looto ko si nkan ti a npe ni awure Gbewa o osole wa awure wa sugbon Yoruba won o ni gbagbo ninu Gbewa kini won npe ni Gbewa Gbewa ni irufe ogun ti awon kan ni won ma nse ti o je bi ogun owo ti awon eyan ma gbe owo wa ka won mole ti won o gbe fun won bayi irufe nkan beyen ki je kemi eniyan gun Yoruba o si mo Yoruba o mo rara nitori pe ibi awure ati osole nikan ni Yoruba mo nipa re Yoruba ki se ogun owo fun yan awon ti won je eledekede ati elesin miran ni won ko iru nkan be wa sile wa osifa to so ninu odu re ri pe oni lati lo nkan kan to ma gbowo wa ti to je pe o ni sise owo yen a kan dede osifa to soro be ri so bo se deni.